ọ̀rọ̀ di pẹ́ǹtúká, ọ̀rọ̀ di bó lọ yà mí, bó o bá kúrò lọ́nà máa nà ọ́ lóògùn. Pẹ̀lú bí awọ̀ ṣe bẹ́ sílẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú APC àti Akọ́ọ̀dù nípínlẹ̀ Ọ̀ṣun lórí ṣọ́ọ̀bù kíkọ́. Níṣẹ́ ni ọ̀rọ̀ di ẹni orí yóò dilé lówùrọ̀ ọjọ́ 12 oṣù kẹta ọdún 2026 yìí, nígbà tí awọ̀ ńlá bẹ́ sílẹ̀ láàrin ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC àti ọmọ ẹgbẹ́ òṣèlú Accord Party tẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn jàǹdùkú ọmọ ẹgbẹ́ òṣèlú Akọ́ọ̀dù ló yarí pé ọmọ ẹgbẹ́ òṣèlú APC kò lẹ́tọ̀ọ́ láti kọ́ ṣọ́ọ̀bù ìgbàlódé sí ọjà Tìmí tó wà ní agbègbè Òkè Gádà nílùú Ẹdẹ ìpínlẹ̀ Ọ̀ṣun. Alága ìjọba ìbílẹ̀ Àríwá Ẹdẹ arákùnrin Adéyẹmí Elliot tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ló fẹ́ ṣe ìfilọ́lẹ̀ ṣọ́ọ̀bù ìgbàlódé sí ọjà Tìmí tó wà ní agbègbè náà kí àwọn jàǹdùkú tó ṣàdédé da ètò náà rú. Ọ̀kan lára àwọn tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ ṣàlàyé pé ṣàdédé ni àwọn jàǹdùkú tí wọ́n dé fìlà ọmọ ẹgbẹ́ òṣèlú Akọ́ọ̀dù ya wọ ibi tí wọ́n ti fẹ́ ṣe ìfilọ́lẹ̀ ṣọ́ọ̀bù ìgbàlódé náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ju òkúta lu gbogbo àwọn tó péjọ síbẹ̀. Ó ní eléyìí ló mú kí gbogbo àwọn èèyàn tó péjú síbẹ̀ túká tí ọ̀rọ̀ náà sì di bó lọ kọ yà fún mi. Ó sọ pé ìgbésẹ̀ náà mú kí àwọn ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò lú àti àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní yin afẹ́fẹ́ tajútajú sí òkè láti lè dáàbò bo àwọn èèyàn tó wà níbẹ̀. Nígbà tí aṣojú kọ̀ròyìn wá kàn sí alága ìjọba ìbílẹ̀ Àríwá Ẹdẹ arákùnrin Adéyẹmí Elliot, ó ṣàlàyé pé ṣọ́ọ̀bù ìgbàlódé ni àwọn fẹ́ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ tí ètò sì ti bẹ̀rẹ̀ káwọn ṣàdédé torí àwọn jàǹdùkú tí wọ́n ya wọ ibi tí wọ́n ti fẹ́ ṣe ìfilọ́lẹ̀ ṣọ́ọ̀bù ìgbàlódé náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ju òkúta lu àwọn. Ó ní àwọn jàǹdùkú náà dé fìlà ọmọ ẹgbẹ́ òṣèlú Akọ́ọ̀dù sí orí wọn tí wọ́n sì ń sọ fáwọn pé àwọn kò ní àṣẹ kankan láti kọ́ ṣọ́ọ̀bù ìgbàlódé sí ọjà Tìmí rárá. Arákùnrin Adéyẹmí tó ṣàlàyé wípé ìdí tí àwọn fẹ́ fi kọ́ ṣọ́ọ̀bù ìgbàlódé náà ni láti pawó wọlé sí àpò ìjọba ìbílẹ̀ àti ìpínlẹ̀. Àwọn yóò sì tún mú kí ọrọ̀ ajé agbègbè náà àti ìpínlẹ̀ Ọ̀ṣun gbé pẹ́ẹ́lí sí i. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú APC àti àwọn èrò tó wà ní agbègbè ọ̀hún ló farapa níbi ìkọlù náà tí ọ̀pọ̀ nínú àwọn sì wà ní ilé ìwòsàn lọ́wọ́ báyìí. Nínú ọ̀rọ̀ tirẹ̀, agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Abíọ́dún Ọ̀jẹ́làbí ṣàlàyé pé ọ̀rọ̀ náà ti dé etí àwọn, bẹ́ẹ̀ sì ni ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìkọlù náà tó sì ṣèlérí pé ẹnikẹ́ni tí adé ọ̀rọ̀ náà bá símọ́ lórí yóò fi mú kàtà òfin o. Ó wá fi dá gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun lójú pé kí wọ́n lọ fi ọkàn balẹ̀ o lórí ìjà òṣèlú, pé àwọn ti ṣetán láti pèsè ààbò tó dájú fún ẹ̀mí àti dúkìá àwọn aráàlú títí di òwúrọ̀ ọjọ́ Ẹtì ọjọ́ 13 oṣù kẹta. Gbogbo akitiyan akọ̀ròyìn wa láti kàn sí ẹgbẹ́ òṣèlú Akọ́ọ̀dù àtijọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti bá wọn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà ló já sí pàbó. Gbogbo àwọn tí a pè ní kò gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn o, tí wọn kò sì dáhùn sáwọn àtẹ̀jíṣẹ́ tí a fi ránṣẹ́ sí wọn. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí o, ẹ máa pín ká, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ sì ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 16 bàbá gbogbo.